Bismillahirrahmanirrahim. Innal hamdalillah wa salatu wa salam ala rasulillah. Ashhadu an la ilaha illallah wa la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Mo kí wa ní àṣálẹ́ tòní. Mo kí wa ní kíkí tí a mọ̀ kíra wa nínú ọgbà àlùjánnà. Kíkí tí ó bá gbogbo ìgbà mu, ó bọ́sàn mu, ó bá àárọ̀ mu, ó bá alẹ́ mu. Kò sígbà tí a lo kíkí tí kò bá a mu. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣe sọ fún wa wípé gbogbo orígun ìgbà tí a bá ti ń fọ́n kíkì yìí ká mọ̀ ṣe kí ni ká mọ̀ dára wa lóhùn. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní alẹ́ tòní ẹ rí pé lórí ìkànnì yìí ó ti tó ijọ́ mẹ́ta tí a bá ní báwo ni Yorùbá ṣe máa ń sọ tábà ní dònà pẹnu. Ó ti tójọ́ mẹ́ta tí a ti lò kàn nìyí láti fi ṣe program. At least tí n bá kà ní méjì ó ti lé ní over a month ọ̀nà before ká tó mú Ramadan going to 2 months ní báyìí tí a ti lo ìkànnì yìí. Kò sí tó fà náà ju pé àwọn àsìkò wa ó kó wa ní papámọ́ra, kò jẹ́ káyè fi bẹ́ẹ̀ wà láti fi ṣe àwọn program yìí. So mo kí wa gan. Ẹ̀yin tí ẹ sì jẹ́ òpùrọ̀ náà tó yẹ pé ní tí ẹ wáyé wá ṣe ń ti yín ni pé kẹ́ wá ba ẹ̀sìn Ọlọ́run ọba àlékè ọlá jẹ́, kí ẹ wá mọ́ gbógun ti ọmọ ìyá yín nínú ẹ̀sìn Islam látara wípé ẹ nífẹ̀ẹ́ ọmọ ìyá yín. Mo kí ẹ̀yin náà, mo kí yín gidi gan. Mo kí yín fún gbogbo àwọn iṣẹ́ takuntakun tẹ́ ẹ ti ṣe ní àwọn àsìkò ìgbà tí a fi wà lórí ìkànnì yìí. Gbogbo ìtẹ́ ẹ ṣe nínú Ramadan, ìtẹ́ ẹ ṣe lẹ́yìn Ramadan, àbẹ̀ Ọlọ́run ọba kó san yín ní ẹ̀san yín ní déédéé bẹ́ẹ̀ ṣe ṣe iṣẹ́ náà, kí Ọlọ́run ọba kó fi san yín. Torí pé èèyàn onímọ̀ ṣiṣẹ́ kan àyàfi kó mọ̀ ro kan wípé àtúbọ̀tán gbọ́dọ̀ wà lórí iṣẹ́ tí òun ń ṣe. So àwa ń bẹ Ọlọ́run gbogbo èròǹgbà yín lórí Alhaji wa Malam Yusuf Ọlátúndé Adépọ̀jù, gbogbo bẹ́ẹ̀ ṣe gbèrò tẹ́ ṣe ń dìtẹ̀ tí tó yẹ pé ọ̀tẹ̀ tẹ́ ń di ojoojúmọ́ ni ẹ yé dìtẹ̀, ẹ sì jáwọ́ nínú wípé kẹ́ ẹ yé mọ̀mọ́ parọ́ fáráyé láti jẹ́ wípé káwọn èèyàn lè rí yín ní olóòótọ́, látàrí pé ẹ ti mọrú èèyàn tí Ọlọ́run bá dá Malam Yusuf Adépọ̀jù, pé èèyàn kan tí èé ṣe ẹni tí máa ń bá èèyàn ṣe ìfagagbága láti máa bọ́ sórí orí social media. Ẹ wá ń wò yí pé torí pé ẹ lè lo platform yẹn láti máa tarnish image wọn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi. Àkí ẹ̀yin náà. So nálẹ̀ yìí mi nígbà lásìkò gbogbo ń tá lò ní orí program yìí ó pẹ́ tán pátápátá 45 minutes. Ní tá fi ṣe program kò ní ju within 30 to 35 minutes lọ. So minutes tó kù la fi gba course. So àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ látara wípé ọmọ ìyá wa Bra Jamiu, àwọn ọlọ́pàá lọ sílé ọ̀dọ̀ wọn, bẹ́ẹ̀ ni kò sí rọ́ńbẹ́, tí wọ́n make attempts láti arrest wọn, èèyàn ń ṣe rọ́. But èyí tó jẹ́rọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ni pé kí wọ́n wá bọ́ sórí social media pé ṣe rí àwọn ọlọ́pàá tó wá sílé mi yẹn o, Yusuf Adépọ̀jù ló rán wọn wá. Irọ́ nìyàn. Ẹ mọ̀ pé nítorí pé ẹ rí pé Abumoridi wọ́n busy schedule school
academic rigor kò yẹ kán ráàyè so ẹ wò pé ẹ lè máa pa àwọn ọ̀rọ̀ yẹn àwọn other people náà tí ó mọ facts tí wọ́n ní facts lọ́wọ́ ẹ mọ̀ yí pé kò sí time ẹ wá bẹ̀rẹ̀ sí ní na àwọn jókà yín so àwọn òmùgọ̀ bíi ti yín ni ó mọ̀ gba ọ̀rọ̀ yín gbọ́ àwọn òmùgọ̀ tí wọ́n kóra wọn jọ táwọn náà tí wọ́n jọ ń dètè pẹ̀lú tẹjọ wà papọ̀ ni ó mọ̀ gba àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ gbọ́. Lákọ̀ọ́kọ́ màá kọ́kọ́ ṣàlàyé lórí àwọn ọlọ́pàá tí ó lọ sí ilé àfà Jamiu tí wọ́n fẹ́ arrest wọn. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ yìí pé Ọlọ́run bá dá Malam Yusuf lẹ́yìn kan tó yẹ pé kì í báyàn jẹ́ kì í dìtẹ̀ èèyàn bí Ọlọ́run ṣe dá wọn kán mọ́ wùwà wọn kán mọ́ lọ nílọ tiwọn bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí Captain Yahya Albarika captain tó wà ní prison lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí arrest nílùú Ìbàdàn látara wípé ó ṣe kí ni ó fraud Malam Yusuf Adépọ̀jù ó dẹ̀ tún fraud àwọn other members wa látara pé ó disguise as a military personnel tó ṣe yí pé irọ́ ni ó impersonate Nigerian army ni so tó parọ́ pé òun ní accident pé so accident yẹn dẹ̀ wà vital ó le gan Nigerian army ò dá sóhun wọ́n neglect àwọn lọ ń face Boko Haram ní Bauchi àtàwọn bandits all sort of fake information and nonsense from his mouth so táwa wá wò pé òkè o látara pé Ọlọ́run ń dá Malam Yusuf ní ẹni tó ní ẹyin ju àánú ṣíre ẹ̀yin tẹ́ lè bọ́ síta tẹ́ ń sọ yí pé captain ó ti lu Àfọ̀ọ́lárìnwájú ní jìbìtì rí ẹ̀yin náà lẹ tún wá bọ́ síta tẹ́ tún wá ń portray captain as innocent of the crime in tó gbé dẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ tó fi ń serve jail times ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn in tó ṣe mí ní kàyéfì ni pé àwọn tí máa ń gbọ́ yín bóyá wọ́n máa ń kí n sọ pé àwọn tí ọ̀rọ̀ yín máa ń freak kí n má sọ pé àwọn tí ń gbọ́ yín torí àwọn onílàákàyè náà wà nínú àwọn tí ń gbọ́ yín gbogbo èèyàn ò lè sùn kán kọrí síbì kan náà bọ̀ kí n sọ yín pé lára àwọn tí ó máa ń follow tẹ́ ń sọ tí wọ́n dẹ̀ ń circulate informations yẹn táwọn náà dẹ̀ ń believe yín kí n sọ yín pé ààyè ń bẹ nínú làákàyè wọn ààyè ń bẹ ń bẹ látara yín pé wọ́n verify wọ́n dẹ̀ gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ wọ́n observe pé contradictions ó wà nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀yin gangan fúnra yín gan bẹ́ẹ̀ ṣe wà yẹn gan ẹ máa ń contradict ara yín tẹ́ bá sọ statement kan sìn within the next 2-3 minutes ẹ mọ̀ deny pé n tẹ́ ẹ sọ yẹn ẹ sọ bẹ́ẹ̀ mọ̀ irú èèyàn tọ́lọ́run dá yín nìyẹn so láti wá bọ́ síta máa sọ wípé Yahya ìyẹn ní captain wípé kò ń ṣe criminal wọ́n set ẹ̀ up ní àwọn tó lò àwọn ẹ̀ náà rán lẹ́wọ̀n kí ni tí Malam Yusuf fẹ́ gbà látara wípé Yahya o mo fẹ́ offer ẹ lásàmẹ́ǹtì o mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ kan o kó wá bá mi portray Jamiu as ẹni tí ò dáa lójú gbogbo ayé tó bá ti wá ṣiṣẹ́ ìtàn ní tó wá ṣẹlẹ̀ náà ni pé ó wàá lọ sí prison ẹ̀yin náà ẹ wò ẹ̀yin olùgbọ́ mi ṣé ìyẹn bá làákàyè mu ṣé ó kò tako ọpọlọ láti lo èèyàn kan láti fi ṣiṣẹ́ kan kó wá ṣiṣẹ́ yẹn tán kẹ́ ti wá jọ lágrímẹ́ǹt pé lẹ́yìn tó bá ṣiṣẹ́ ìtàn ó lọ serve jail times. The question now is this even tàtọ́ tó bá ṣe yí pé Yahya ó ní lọ́kàn pé òun lówó kan tóun fẹ́ gbà lọ́wọ́ Malam Yusuf Adépọ̀jù láti jẹ́ pé kóun lọ ṣẹ̀wọ̀n ìyẹn ní captain ṣé orúkọ rẹ̀ tí ó ti bọ́ sí gbogbo àgbáláyé tí wọ́n ń wò gbogbo àwọn issues all over the world tí wọ́n ráwọn nǹkan tí ń lọ ṣé ó lè rí orúkọ yẹn fọ̀ mọ́ as a criminal that's number one question tó yẹ kẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ àfà Jamiu wípé
kí ló dé tí wọ́n ń contradict ara wọn. Ẹ̀yin yẹn sọ pé captain ó ti lu àfáà Al-Fulani ó ti lù ní jìbìtì rí. So ẹ̀yin náà lẹ́tí wọ́n sọ yìí pé Malam Yusuf ló ń lo captain. Now ẹ wá fò gẹ̀rẹ́ kúrò lórí Malam Yusuf ẹ wá bọ́ sórí brother Razak Akínọlá ní Birmingham. Kí Ọlọ́run bá kó bá mi ṣe dára fún brother náà. Ẹ fò kẹ̀rẹ̀ ẹ ní pé àwọn mẹ́fà ló wà ní kéèsì yìí o. Màá bẹ̀rẹ̀ sí ní mọ̀ dárúkọ wọn. Ẹ dárúkọ captain as number 1. Ẹ dárúkọ oníyàwó mẹ́ta as number 2. Ẹ dárúkọ Malam Yusuf as number 3. Ẹ dárúkọ brother Razak Akínọlá as number 4. Ẹ wá ní pé àwọn méjì tó kù ẹ sì fi pamọ́ ná. The question is this. Kẹ́yìn tó bọ́ síta láti máa sọ wípé brother Razak Akínọlá kọ́lọ́mbà kó bá ṣe dáadáa fún brother yẹn wípé wọ́n conspire papọ̀ pẹ̀lú captain láti tarnish image yín and then láti lè jẹ́ káyé kan portray yín as a criminal to the world. The question now is this. Kí ni tí brother Razak Akínọlá fẹ́ gbà ń bẹ̀? Ṣé ẹ̀yin àti brother Razak Akínọlá ẹjọ́ dá nǹkan kan papọ̀ ni? Ṣé ẹjọ́ fẹ́yàwó kan náà ni? Ṣé ẹjọ́ wá láti ilé kan náà ni àbẹ́jọ́ ń jà sí property? Because mi ò understand yín. So ẹni yìí wá make move. Wọ́n complain fún the rightful authorities wípé ẹ gbà mí o. Ẹni tí wọ́n ń pè ní Jamiu yìí o. Ó ń portray me as a criminal pé èmi àti captain àdìjọ ń perpetrate evil in the society. Àjọ ń cause nǹkan tí wọ́n ń pè ní facade lórílẹ̀. And this person single-handedly writes a worded petition to the Kwara State government wípé ẹ bá wọn dá sí direct complaint. Ẹ wá sá ní court sísá ní court tẹ wá sá ní court thank God pẹ́yìn náà fúnra yín náà lẹ bọ́ síra yìí pé ṣe bí mo wá court lọ́jọ́ yẹn níṣe báyìí ni mo ń wo gbogbo yín tí mo rí yín lọ́ọ̀yà yín dẹ̀ bọ́ síta ìyẹn that Ògúngbè ó ń sọ fún court in the presence of all other witness tí wọ́n lè witness ó ń portray yín as ẹni tó sick pé ẹ wà available for that day pé sóòtú ní náà nǹkan ẹ lè present in court. The judge now asking ó wá ń bí léèrè yìí pé in tí òun sọ fún mi yìí even at all if you want to file any document pé okay according to him ó sọ pé òun ti file a preliminary objection tá a máa ń pè ní PO and the motive of action or something like that ṣá òun file ẹ̀ tó o bá file ẹ̀ gan this is direct complaint sí judiciary ó require kí ẹni tí wọ́n allege kí ẹ pé mo dẹ̀ máa ń sọ pé kíní kan pé ẹ má máa sáré máa pèèyàn ní criminal kó ó ṣe nǹkan ọ̀ǹtì tí ilé ẹjọ́ ló ní jurisdiction láti sọ pé ẹni yìí criminal ni once ilé ẹjọ́ bá sọ pé ẹni yìí criminal ni ó ti wà declared ó ti wà well known ó ti wà well spelled out pé criminal ẹni yẹn people like captain say criminal nítorí pé ilé ẹjọ́ ló declare as a criminal. So during the course of investigation tí ilé ẹjọ́ ò tí conclude wípé ẹni yìí criminal ni ẹni yẹn sì wà under investigation so such person will be called alleged ẹ get my yẹn suspect ni. So judge wa ń sọ lọ́jọ́ yẹn because I was there I was at Ìlọrin pé ẹni tí wọ́n mú complain rẹ̀ wá yìí this suspect this defendant even at all tí ẹ bá tiẹ̀ fẹ́ file anything ó require wípé kẹ́ni yẹn sì present ó dishonour court ni pé kò present. Well, a lot of dramas happen between lawyer Ogungbe and barrister US Imam kọlọmba àṣedára fún barrister US Imam. A lot of dramas happen during the course of arguing that in the courts. Now the question is this: that your clients, I am directing this to barrister Ogungbe, clients yẹn wá bọ́ síta the same day the same dates
different location. Ẹ gbọ́ mi, the same date, the same day, different location. Pé èmi tẹ́ ń wò yìí o, mo wà nílọrin bí mo ṣe ń wo gbogbo yín ní court ní. Pé kódà mi ọ̀nà ilé ẹjọ́, thank God pé bọ́ síta tó ṣe fídíò yẹn. Now kéèsì táwọn àjọ títí di June 1st or 2nd. Wọ́n lọ sí ilé àfà Jamiu láti lọ arrest wọn. Wọ́n lọ arrest wọn. Bẹ́ẹ̀ ni wọ́n lọ harass wọn. He was invited. Wọ́n lọ tender invitation because he was called on phone. Wípé I invite ẹ o kó wá sí ọ̀dọ̀ wa o ní zone 2. Kéèsì yẹn ò ní í ṣe pẹ̀lú Malam, kódà kò ní í ṣe pẹ̀lú Brother Razak rárá. It is a case between him and Brother Hassan. And who is this Brother Hassan? Imam Hassan. Kí Ọlọ́run bá a ṣe dára fún brother yẹn. This brother is the person tí àfà Jamiu ń gbé picture rẹ̀ jáde lórí social media tó portray rẹ̀ sí wọ́ọ̀dì pé ẹ mọ̀ wo Hassan yìí o, ó gbé picture rẹ̀ jáde, ó gbé picture ìyàwó ẹ̀ jáde. Ó wá ní pé ẹ mọ̀ wo Hassan tẹ́ ń wò yìí o, criminal ni o. Òun ni instrument tí Yusuf Adépọ̀jù ń lò láti wá da program mi rú tí mo fẹ́ ṣe ní ìtìrẹ́ tó kó àwọn ọmọ third jáde. Now Brother Jamiu bọ́ta nígbà tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, that was about 2 years ago tí wọ́n sọ̀rọ̀ yẹn wípé Brother Hassan ṣe kíní yẹn, wọ́n wá padà bọ́ síta lẹ́lẹ́kejì láti wá debunk ẹ̀ padà pé yín táwọn sọ yẹn o wrong. Ẹ máa wo kíní kan, mo fẹ́ ká ẹ̀yin èèyàn kẹ́ ẹ mọ̀ kíní kan nípa ẹni tá à ń pè ní Jamiu yìí. Inconsistency pọ̀ jù. Tí èèyàn bá dẹ̀ ti wà tó yẹ pé kò lè dúró ti ọ̀rọ̀ rẹ̀, even gan when you get to the courtroom during the cross examination tí wọ́n rí i pé ọ̀rọ̀ rẹ̀ ó ń lọ síwájú ó ń lọ sẹ́yìn, èwo ló fẹ́ jẹ́ ká believe. But thank God pé o jẹ́rú èèyàn báyẹn, even at all gbogbo àwọn allegations tí wọ́n ní against you and all the court cases against you, I know deep down in me pé a single one you can never win it. Go and write this down. I'm not the judge, of course. I'm not the judge. Are you getting my point? But I am very sure that a single one nínú àwọn kéèsì yẹn lè win yẹn. Reason being this, inconsistencies yìí ti pọ̀ jù. Ẹ bọ́ síta ẹ̀ ń dìfẹ́ mu Brother Hassan. Nígbà tẹ́ ẹ dìfẹ́ mu Brother Hassan tán, tẹ́ ẹ sọ pé òun ló wá da program yín rú. Bóyá some week later or some days, fúnra yín náà lẹ tún padà bọ́ síta tẹ́ ẹ sọ pé Brother Hassan irọ́ òun kọ́ o, kò mọ nǹkan kan nípa rẹ̀ o, pé kò mọ nǹkan kan nípa rẹ̀ o. Hassan yẹn o is an innocent to the crime. Àwọn kan ni wọ́n kàn fẹ́ dá issue sílẹ̀, tí wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀. The question now is this. Ní yẹn tí kinní yẹn ṣẹlẹ̀, they make a peaceful how will I say it, láti bọ́ síta láti debunk ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́. Ọ̀rọ̀ yẹn dẹ̀ lọ, Brother Hassan ò dẹ̀ bínú, ó dẹ̀ ń live life ẹ̀, ó dẹ̀ ń gbégbé ayé àlàáfíà ẹ̀ bọ́lọ̀ ń ṣe dáa, ó live life ẹ̀. Now the same Brother Jamiu yìí ló tún wá bọ́ síta ní yíyẹ yìí tó wá ń sọ fún gbogbo ayé pé ọ̀rọ̀ tí mo sọ nípa Hassan yẹn o, pé òun ló wá da program mi rú o, ọ̀rọ̀ yẹn tí mo padà kó jẹ pé kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀ o, òun ló wá lóòótọ́, òun ló wá da program yẹn rú o. Ó wá gbé picture ìyàwó ẹ̀ bọ́ síta, ó gbé picture ọmọ ẹ̀ bọ́ síta, ó gbé picture òun ara rẹ̀ gangan bọ́ síta. Ṣé àwọn lọ́ọ̀yà yín ò kì í advice yín kó tó di pé ẹ máa ń ṣe nǹkan ni, àbí wọ́n advice yín kì í gbà advice? Because mi ò understand. Ṣé àìlájú ni ká pé ń tẹ́ ẹ̀ ń wù ní wà ní àìbí báwo ṣe lè sọ, àbí àti fẹ́ mọ̀ọ́mọ̀ dá crisis sílẹ̀ nínú Islam? Fúnra ẹ ló sọ pé ẹni yìí òun ló wá da program rú, fúnra ẹ ló tún bọ́ síta tó lóun kọ́, later after some years ló tún padà bọ́ síta tó tún wá lóun ni this Brother Hassan ló wá competition
sí zonal headquarter yẹn ní zone 11 lọ́ṣogbo because ẹ máa gbọ́ pé wọ́n múwèé kóòtù wá kíní kankan orúkọ Yusuf Adépọ̀jù ló wà bẹ́ẹ̀ wàláhì irọ́ ni orúkọ Yusuf Adépọ̀jù ò sí bẹ́ẹ̀ àwọn cases tẹ ní pẹ̀lú Yusuf Adépọ̀jù ọ̀tọ̀ cases yẹn ò papọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló rìn ẹ gbọ́ mi cases yẹn ò papọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló rìn kéèsì yẹn ò papọ̀ rárá kéèsì bọ́ra Jamiu tó jẹ́ civil matter tí wọ́n múwèé kóòtù wá tẹ́ ẹ̀họ́ náà tẹ́ ẹ̀dìsọ́ náà court òun làwọn ọlọ́pàá wá sílé yín fún tí wọ́n sọ pé ok invitation a tún ti gba direct complaint láti ọ̀dọ̀ complainant a ti pè é lórí fóònù pé kó wá ọ̀nà invitation now this is the invitation the question now is this fúnra yín lẹ bọ́ síta pé àwọn ọlọ́pàá ò hàrá sí yín ẹ láwọn ọlọ́pàá tó wá yẹn wọ́n ṣe dáadáa they are friendly obìnrin kan ó dé face cap ó wọnú mosque ó ṣe kíní kan lẹ fi mọ̀ ìgbà eléyìí ọlọ́pàá ló gbọ́dọ̀ jẹ́ kò kí ń ṣe pé mùsùlùmí tó wá kírun ó wọ ṣòkòtò ó dé face cap wọnú mosque fúnra yín lẹ bọ́ síta lọ́jọ́ kejì ọ̀bí bóyọ́jẹ́ yẹn náà dẹ̀ ní tẹ́ ń sọ pé àwọn ọlọ́pàá yẹn ṣe dáadáa o they are friendly people now ẹ tún padà bọ́ síta pé àwọn ọlọ́pàá yẹn o èèyàn burúkú ni wọ́n o kíní kankan all sort of things the question now is this why tí ẹ fi like máa pa irọ́ táwọn kan bá tiẹ̀ ń tì yín pé kẹ́ ẹ máa pa irọ́ ṣé kò yẹ kẹ́yìn máa wò yí pé ẹ̀yin ní future ẹ níbi tẹ́ ẹ ń lọ ẹ ní orúkọ tẹ́ ẹ fẹ́ protect you have a good reputation tó yẹ kẹ́ ẹ protect ẹ wá wò pé because of set of people they have issues with Malam Yusuf Adepoju and the likes and they have issues with bóyá jama alisuna wàlí jama now tí ẹ bá ní issue ẹ̀sìn pẹ̀lú àwọn alisuna problem ti yín nìyẹn ọ̀rọ̀ ẹ̀sìn yẹn sọ ẹ ní láti parọ́ mọ́ àwọn alisuna pé bóyá torí pé àwọn kan wọ́n associate ara wọn mọ́ alisuna ẹ̀yin lẹ mọ reason ẹ̀yin sọ pé yóò kí n ṣe alisuna my belief and my stand so far you are a Muslim you follow the teachings and the preachings of Prophet Muhammad automatically you are an Ahli Sunnah irrespective of the organization you belong to. Ìtí ẹ̀dín fẹ́ máa pa irọ́ ṣé kò yẹ kẹ́yìn máa wò yí pé ẹ̀yin ní future ẹ níbi tẹ́ ẹ ń lọ ẹ ní orúkọ tẹ́ ẹ fẹ́ protect you have a tí wọ́n múwèé kóòtù wá tẹ́ ẹ̀họ́ náà tẹ́ ẹ̀dìsọ́ náà court òun làwọn ọlọ́pàá wá sílé yín fún tí wọ́n sọ pé ok invitation a tún ti gba direct complaint láti ọ̀dọ̀ complainant a ti pè é lórí fóònù pé kó wá ọ̀nà invitation now this is the invitation the question now is this fúnra yín lẹ bọ́ síta pé àwọn ọlọ́pàá ò hàrá sí yín ẹ láwọn ọlọ́pàá tó wá yẹn wọ́n ṣe dáadáa they are friendly obìnrin kan ó dé face cap ó wọnú mosque ó ṣe kíní kan lẹ fi mọ̀ ìgbà eléyìí ọlọ́pàá ló gbọ́dọ̀ jẹ́ kò kí ń ṣe pé mùsùlùmí tó wá kírun ó wọ ṣòkòtò ó dé face cap wọnú mosque fúnra yín lẹ bọ́ síta lọ́jọ́ kejì ọ̀bí bóyọ́jẹ́ yẹn náà dẹ̀ ní tẹ́ ń sọ pé àwọn ọlọ́pàá yẹn ṣe dáadáa o they are friendly people now ẹ tún padà bọ́ síta pé àwọn ọlọ́pàá yẹn o èèyàn burúkú ni wọ́n o kíní kankan all sort of things the question now is this why tí ẹ fi like máa pa irọ́ táwọn kan bá tiẹ̀ ń tì yín pé kẹ́ ẹ máa pa irọ́ ṣé kò yẹ kẹ́yìn máa wò yí pé ẹ̀yin ní future ẹ níbi tẹ́ ẹ ń lọ ẹ ní orúkọ tẹ́ ẹ fẹ́ protect you have a good reputation tó yẹ kẹ́ ẹ protect ẹ wá wò pé because of set of people they have issues with Malam Yusuf Adepoju and the likes and they have issues with bóyá jama alisuna wàlí jama now tí ẹ bá ní issue ẹ̀sìn pẹ̀lú àwọn alisuna problem ti yín nìyẹn ọ̀rọ̀ ẹ̀sìn yẹn sọ ẹ ní láti parọ́ mọ́ àwọn alisuna pé bóyá torí pé àwọn kan wọ́n associate ara wọn mọ́ alisuna ẹ̀yin lẹ mọ reason ẹ̀yin sọ pé yóò kí n ṣe alisuna my belief and my stand so far you are a Muslim you follow the teachings and the preachings of Prophet Muhammad automatically you are an Ahli Sunnah irrespective of the organization you belong to. That is my stand and that has always been my stand. Now the question is this: when you now have issues with any sect or any organizations,
So ẹ wá wí pé in order for you to blackmail those organizations, in order for you to find fault in what they are doing in their preaching and in their teachings, now in deem fit ni pé kẹ́ ẹ máa parọ́ mọ́ wọn. So ẹ wá ń portray àwọn hali sunna gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe kíni oníjàgídíjàgan, oníwàhálà, àwọn alákatakítí, àwọn tí wọ́n lè tolerate àwọn èèyàn. Meanwhile, you are the cause and the root and the genesis of this problem in Yoruba land. I am saying it, and this is not the first time I will keep on saying it. This is not the first time of saying what I am saying now. Brother Jamiu is the cause and the root, the genesis of the crisis, the verbal crisis between the Al-Sunnah and the Sufis in Yoruba land. Bẹ́ẹ̀ ni mo sọ. We might have some intellectual issues. Of course, we might have some scriptural issues. Bóyá ń sìn, Al-Sunnah lè mú ẹ̀rí kan wá pé ìtọ́lọ́run sọ ní tánà bí sọ ní, ìtí Ibn Taymiyyah sọ ní, ìtí Imam Shafi sọ ní, ìtí Sheikh Albani sọ ní, kan dúró lórí ọ̀rẹ́ kan sọ̀rọ̀ yẹn. Kẹ́yìn náà ní, mo dẹ̀ máa ń sọ kíní kan, gbogbo wa ò lè belong sí the same group. We cannot belong to the same thing. Islam kọ́kọ́ léwájú. That is it. Now, brother, wọ́n wá ṣe ìyẹn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo Yusuf Adépọ̀jù, àwọn ọlọ́pàá tí mo ló wá sílé mi yẹn o. Yusuf Adépọ̀jù ni wàláhì tàláhì fúnmọ́bẹ̀láhì lẹ́yìnláwà, mo fi alátẹ́mì mi bẹ̀ lọ́wọ́ ẹ̀, mo fi búra wàláhì kò ń ṣe Malam Yusuf Adépọ̀jù. Àwọn ọlọ́pàá tó dẹ̀ wá wọn ará sí yín láti ìgbà tẹ́ ẹ̀ ti ọ̀nà invitation wọn yẹn, ṣé ẹ rí kan pé yín, ṣé ẹ rí kan wá sọ́dọ̀ yín. Now one of your spokesperson tó wà ní diaspora, maybe is the secretary of your the Sufi in diaspora or whatever thing, ó wá ń sọ pé excuse me ó wá ń sọ pé we are 20 miles ahead of you guys, kíní kankan. Those ọlọ́pàá, they can't do anything kankan. Even if you are 1,000 miles ahead of us, I can still belt you. The justice still remain the same thing. The justice is still going to stand. And whenever the justice stands, there will always be a consequence of their actions towards their hands. Take it or leave it. Kẹ́ ẹ mọ́ da ẹjọ́ yẹn Nàìjíríà, kẹ́ ẹ lọ dá labroad. Ìmọ̀ bíi tẹ kódà kẹ́ ẹ mọ́ dánilé ayé mọ́, kẹ́ ẹ gbé wá lọ síwájú Ọlọ́run ọba. Ọlọ́run ọba yóò mú justice wá fún ẹni tí justice belongs sí. Ẹ̀yin ni root and genesis of all problems. And I am saying this, it's not that maybe because I belong to, I have been saying this times without one numbers. I have the Sufis as my friend. I have even the Ahmadis as my friend. I'm less concerned about where you belong to. So if you are a Muslim, we have the same, how will I say it? The kalimatu shahada on our faith and on our tongue. So on our heart. I'm well pleased with that. All other things, whatever things, it is your own cup of wahala. It is not my wahala. My own wahala is that I have to do things in line with the injunction of Prophet Muhammad. So now, bí yẹn ṣe lọ nìyẹn, irú alákọ̀ọ́kọ́ nìyẹn. Irú ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ wá ń sọ pé ọlọ́pàá mẹ́fà ni Yusuf Adépọ̀jù kó wá sí Ìlọrin ní kóòtù tí ó lọ yìí, tí wọ́n wá sí Ìlọrin, tí wọ́n abscond, tí wọ́n mú skúbì, tí wọ́n sá eré. Wàláhì tàláhì túmọ̀bẹ̀láì ègbé jìnnà sí kí Ọlọ́run kó mọ́ bá òkú lọ. Wàláhì Malam Yusuf Adépọ̀jù òkú ọlọ́pàá kankan lọ́wọ́ lẹ́yìn. That lunatic lawyer, I'm going to call you a lunatic lawyer, and the reason why I will call you a lunatic lawyer, you come on social media to come and lie to the populace in order for you to get sympathy, in order for you to get people to your side. Why must you lie? Of course, people have been saying that lawyers are liars, but I have worked with a lot of lawyers that they are not liars. They stand for what is right. They stand for what is truth. And they stand for the truth. You now come on social media alleging some sort of people, alleging Malam Yusuf Adépọ̀jù that
àwọn ló kó ọlọ́pàá mẹ́fà wá ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Even at all if you are not a Muslim, why must you constitute more problem, more issues to this all this social media fracas? Gbogbo tó ń lọ lórí social media, why must you contribute more to it in order for you that you want to get people to your side? Don't you think that what you said on social media ìyẹn gan lásán ó lè gba wíìgì lórí ẹ, ó lè gba gán lára ẹ, tó bá gba practice yẹ ó parọ́ mọ́ èèyàn and you don't have the evidence? Of course, a particular police officer want to arrest the owner of the vehicle, and mind you, he said they wanted to impound the vehicle. That's the greatest, in fact, it's one of their mischievous statements. Nobody is going to impound the car. There is no, in fact, even before court, all the police can impound, or any officials can impound cars. Such car might have violated, or the owner of the car might violated some rules, some regulations of the land, the law of the land. Okay, this is a criminal matter. Why would a criminal issue impound car? And àwọn mùgúnù yín, àwọn òpònú bíi ti yín tí wọ́n ní làákàyè lórí, tí wọ́n lárò jinlẹ̀, àwọn náà dẹ̀ ń gbọ́rọ̀ yẹn gbọ́ náà, and they are calling to the program when you guys are not there. I don't understand you guys. In fact, honestly speaking, if I said I understand you, tí ma sọ pé mo understand yín, mo kàn parọ́ ni. Wàláì, tí ma ní mo understand yín, mi ò understand yín. Because ẹ ti sọ ọ̀rọ̀ nǹkan tá à ń pè ní òfin, ẹ ti wá sọ di pé ẹ wá wò pé okay, àwọn lọ́ọ̀yà wa, àwọn barrister Abdulsalam, àwọn lọ́ọ̀yà Imam, àwọn barrister Yaradua àti barrister Hasan Bayero, they will now stoop so low. You are now calling them on social media. You are calling them for a debate or for a dialogue on social media. Do you think those people, they are going to have your time? Do you think they will have your time? Even at all, if you are a junior colleague, of course, o lè jẹ́ junior colleague sí wọn, ṣé wọ́n ní kó wá máa drag wọn lórí social media ni? The last time you are accusing barrister Abdulsalam Liberty pé ó ń sọ pé lọ́ọ̀yà àwọn dìdìrín yẹn, lọ́ọ̀yà àwọn Ògúngbè. He has never said so. Barrister Abdulsalam ò sọ bẹ́ẹ̀, kò dẹ̀ síbi tí wọ́n ti sọ. He only said ẹni tó sọ yìí pé there is how will I say it? There is a court of human rights court. Abolore ló sọ bẹ́ẹ̀, ìyẹn ní Ridwan tó jẹ́ spokesperson yìí, òun ló sọ bẹ́ẹ̀ pé human rights court pé lọ́ọ̀yà àwọn Ògúngbè ó ti lọ trash case dànù. Ṣé báyìí náà ṣe máa ń trash case dànù? Case tí wọ́n ti, in fact ẹni tó jẹ́ suspect kò tí present nílé ẹjọ́. That is one. Secondly ni pé wọ́n ti gbọ́ hearing. And you are now boosting on social media. Now come on social media, you are now saying, come to Lagos, come and practice law in Lagos. Kí ni law, kí ni tó special nínú law tí wọ́n practice Lagos, tí wọ́n practice Lọ́ṣun, tí wọ́n practice in Kwara, tí wọ́n practice ní other region. Àwọn lọ́yà àwọn ọmọ Yahoo, àwọn lọ́yà àwọn ọmọ Bitcoin, àwọn lọ́yà àwọn Gucci. Ẹ wá ń boost káwọn ẹ wá rò bóyá àwọn barrister Abdulsalam nítorí ẹ pé it's because you don't know barrister Abdulsalam, you don't know lawyer Imam. These are people that have built profiles. Go and see the lots of cases they have practiced so far. You are just a junior colleague. Junior colleague ló jẹ́ sí wọn. Kí ló experience yẹn tó ní ní the law? You don't have any experience. If you should count your age, you can't up to 40 now. You cannot. I am very sure you are not up to 40 years of age. So one by one thing practice for the past 20 years, 19 years, 15 years, 30 years. Nínú wọn, òun bá wọn sọ pé they should come on social media. They should come and. Do you think social media is meant to come and argue laws? If you want to argue laws, come to the court. That's where law is being argued. Okay, you are now boosting. You file a PO. Okay, even at all, tó bá file PO tó bá wù kó file. Ṣé àtònímọ̀ ni àtànàmọ̀ náà ni lawyer ti ń file PO ni?
ṣé tó bá fáìlì PO ṣé èèyàn sọ pé kán gbẹ́jọ́ yẹn kúrò nílé ẹjọ́ yẹn ṣé jọ́ọ̀jì tí ìgbà PO ẹ̀ ọ̀sán tí ìgbà wọlé sáwọn other lawyers ò ní fún ẹ ní response lórí PO tó file motion of notice tó ń sọ tó file pé ẹ̀ kìíní kan the court doesn't have the jurisdiction to in fact nígbà tó ń sọ̀rọ̀ yẹn ní court because I was there I was so surprised how can a practicing lawyer a counsel come out to be saying that the court doesn't have a jurisdiction to look into cyber stalking. I was thinking that, do you know what you are saying? What type of practicing is that? In fact, because me understand. Mo kàn wúra wo lọ́jọ́ yẹn pé eléyìí tún lè well you are a lawyer it's good to do that so that you can get money from your clients they can pay you it's good but this is a cyber stalking issue when it's even èmi tí mi ò read the law gan so I pé I'm just ordinary human rights I'm just a human rights activist mo mọ̀ yìí pé tí wọ́n bá fáìlì irú nǹkan báyẹn pé the court doesn't have the jurisdiction it's not on cases of cyber stalking. Cyber stalking can be held anywhere because nǹkan tá à ń pè as at when the defendant which is the defendant tí ó ń perpetrate evil yẹn ẹni tó jẹ́ complainant is not aware of his location is not aware of in tó ń ṣẹlẹ̀ so how will you now have the boast láti máa sọ fún judge is only a daft judge ló máa gbarú nǹkan yẹn wọlé pé kán máa gbọ́ ẹjọ́ yẹn níbi tó bá ń complainant láti gbọ́ ẹjọ́ yẹn you are now saying that àwọn nǹkan tó ń sọ ní court because I was there you are now saying that pé ẹni tí ó gbẹ́jọ́ yẹn wá sílé ẹjọ́ is on proxy báwo náà ṣe lè máa gbọ́ ẹjọ́ on proxy this is a criminal matter for their matter my that brother even that tough tó bá jẹ́ civil matter wọ́n lè gbọ́ on proxy so far his lawyer or her lawyer represents him in the court room wọ́n lè gbọ́ on proxy even tó jẹ́ defendants gan wọ́n lè gbé ẹjọ́ on proxy tí ò sí bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ appearance first appearance bá ti kọ́kọ́ wá ìyẹn on criminal matter ẹ má jẹ́ anybody tán yìí tó bá ti fi lè serve ẹ̀ notice pé a gbé ẹ lọ lé ẹjọ́ criminal matter ó require kí ẹni tí wọ́n allege I have been saying it he is not a criminal yet until the competent court that have the jurisdiction to declare him as a criminal that's when it's olóṣèlú the criminal he is still a suspect he is still a defendant of the allegation against him so now ẹni yẹn gbọ́dọ̀ wá sílé ẹjọ́ first appearance other appearance kò necessary kó wá nítorí require ni kí lawyer ẹ̀ wá tó bá di pé hearing notice fẹ́ bẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ gbọ́ hearing gangan tó fẹ́ máa ṣe during the course of how will I say it cross examine tó fẹ́ máa cross examine the both parties lórí require akẹ́yìn tó jẹ́ defendant gan wá. now brother Zak tẹ wá ń sọ yìí pé ó gbẹ́jọ́ lọ sí Ìlọrin ẹni yìí ẹ ti kó bá níbi tó ti ń ṣiṣẹ́ ní UK a lot of things that it cost mọ́ àjẹ́ kí n tẹ̀ barrister Ògúngbè aside of the criminal matter the civil matter is also coming it's also on the way the civil matter is also on the way go and take that this is a legal battle it is not a battle of wá social media now kéèsì títí àwọn yẹn nìyẹn títí lọ́ọ̀yà yẹn nìyẹn àwọn barrister Abdulsalam Liberty àwọn lọ́ọ̀yà mom they can never stoop so low like you wọ́n á bọ́ sórí social media wọ́n á máa bẹ̀ argue law if you want to argue law go to the courtroom go and argue law there that's where they argue law not on social media not on Facebook not on YouTube because you wanted to trade you wanted people to know that you can speak good English you can speak good English even èyìnbó kọ́nà bí ṣe ń lé ẹjọ́ it's all about document the evidences tẹ́ bá present fàdájọ́
a competent adájọ́, a competent judge láwa observe pé okay n tí ẹ̀ ń sọ yìí fact ni ìgbà yẹn náà ṣe ẹ̀ tó lè vindicate client yẹn now. Why are you acting like a baby lawyer? You don't act like that. You have to be above board. You have to act as a professional. You don't come on social media and start mentioning names, start lambasting your co-colleague. You don't do that. It's wrong. Àwọn yẹn ò lè bọ́ síta láti wá fún ẹ lésì. Àwọn yẹn ò lè bọ́ síta. You can never stoop so low and come out fún ẹ lésì. Just sínú age. In terms of years of practice, ó jìnnà síra wọn. Èmi àti ẹlẹgbẹ́, èmi àti ẹ̀hún lẹ́gbẹ́. Of course, you might know the law more than I do. Of course, it's well known. That's not my profession. I'm a scientist. So for you now to come out, kó bẹ̀rẹ̀ sí máa bú barrister US imam, kó bẹ̀rẹ̀ sí máa lambast wọn, kó máa bú liberty, kó bẹ̀rẹ̀ sí máa bú wọn. It's uncalled for. Go and listen to the conversation of Barrister Abdulsalam Liberty when he called to orí program oníyàwó mẹ́ta. He doesn't discredit your practice. Barrister Abdulsalam did never, and I have my evidences. I have it. Well packed. Kò síbi tó ti bú ẹ. Barrister Abdulsalam ò bú ẹ. Táwọn yẹn bá fún any fake information, you verify the information. That's why you are called a lawyer. You don't do that. Don't act like a baby lawyer. Next time, okay? So, ìyẹn ti kúrò lórí tiẹ̀. Tí mo wá sọ lọ ni pé same case yìí, wọ́n wá sọ̀rọ̀ pé hey, yes, mo kí n tètè rántí pé ọlọ́pàá kan, àwọn ọlọ́pàá wọ́n wá sí di mọ́tò irọ́ ni, ọlọ́pàá ẹ̀yọ̀kan ló wá sí di mọ́tò. Ọlọ́pàá tó dẹ̀ wá and then wọ́n wá mi wá sí hotel room. We don't have time. Do you think we have your time? We have some other precious things we are doing. Jamiu, we have other precious things we are doing. We don't have your time. Àwa la máa lé sídìí fún ẹ káàkiri the same thing tẹ́ fẹ́ ṣe fún malam tẹ́ fẹ́ wá lé sídìí fún wọn lóru. Ṣé àmọ́ ibi tó ń gbé ni? Àṣẹ wá lé sídìí fún ẹ. Nígbà àwọn ọlọ́pàá tó wá bẹ́ẹ̀ tí wọ́n wá invite ẹ̀ tí wọ́n mú letter of invitation wá kí ló tàn lé sídìí fún ẹ kán grab ẹ kán kidnap ẹ kán gbé ẹ lọ sí kí lorúkọ ẹ sí zone wọn. Wọ́n ṣe yẹn now because we know that at least lára àwọn nínú gbogbo àwọn tí ó wà nínú àwọn cases yìí you are still one of the people I respected so much because you are one of the law-abiding citizens. O sàkáàkiri gbogbo mọ́tẹ́ ṣe ń serve ẹni court kìíní yẹn náà lòun ọ̀nà ẹ̀ lòun gbà náà. But the last court tó wà náà ló wá jọ mí lójú pé when did you start doing this? So another case entirely ló ní pẹ̀lú ọlọ́pàá tó ń wẹ̀ ọlọ́pàá tó dẹ̀ ń wá ẹ nílọrin tó wá sí di mọ́tò níbi tó jókòó sí ṣé mi ò rí ẹ̀ ń bẹ̀ ṣé mi rí mọ́tò inú mọ́tò tó wà ní. I saw you there but we don't want that. We don't want things to happen there. They only want to serve you the notice that you also have this another case. So kò ń ṣe kéèsì malam at all. Kò ń ṣe kéèsì malam. Kò ń ṣe kéèsì malam rárá. Gbogbo oró ètò pafáyé yẹn irọ́ ni. Wọ́n wá gbébọn wá kò sọ ọlọ́pàá kankan. Ọlọ́pàá tó wá bẹ́ẹ̀ gan kò wáṣọ. Just shirt ló wọ̀. Kò dẹ̀ mú bọn lọ́wọ́ kò wá arms. Ìwé lásán ló wà lọ́wọ́ ẹ̀ ó fẹ́ sáàbù ẹ̀ wọ́n dẹ̀ rí ẹ́. Ó dẹ̀ ní pé court tóun ti gba kí lorúkọ ẹ̀ wọ́n ní kẹ́ ẹ wá. That was the only thing that happened there. Kò ń ṣe malam kan ló mọ́ ọlọ́pàá wá malam kan ló ní case malam ò kọ́ ọlọ́pàá mẹ́fà wá. So he said malam was there. Of course malam was there. Malam present in court Ìlọrin because Brazak Akinola is his friend and he's not around yet. So for you now to come out and start telling people a lot of lies, I think it discredits your personality. You don't do that. That ìyẹn ti lọ báyẹn. So others ní kankan ṣe bẹ́ẹ̀. But lórí ọ̀rọ̀ Tajudeen Abdulhakeem tí ẹ̀yin ò bá gbọ́ tẹ́ ẹ̀ bá wà wí ẹ̀ torí mo mọ̀ yìí pé
very soon ó bá pẹ́ jù bóyá ọ̀la ọ̀kan lọ máa jáde abẹ́ sì máa pariwo wọ́n lọ arrest Abdulhakeem ó ṣe kíní kankan a máa bẹ̀ sí pariwo Malam ló ní kó lọ arrest ẹ̀ irọ́. Recently petition tí ọ́fíìsì wa kọ human rights office wa tá a kọ sí zone 11 nípa ọ̀rọ̀ Yahya Gambari tó yẹ pé during the course of investigation àwọn ọlọ́pàá wọ́n wá discover pé àáfàá Al-Fulani ló rán Yahya Gambari níṣẹ́ láti máa àtàkì tí wọ́n send the picture engineer ìyẹn engineer Alade tí wọ́n send the picture engineer àti picture ìyàwó wọn tó ní kí Yahya gbé sí orí program kó bẹ̀rẹ̀ sí máa fi ṣe program kó sọ wípé engineer fẹ́ pa òun tí wọ́n lọ gbé tí ọ̀kanlọ́mọ náà lọ gbé picture ibi tí ẹnìlẹ́ni ti wà nínú farm ní village wọn tó ń gbé ìbọn ọdẹ lọ́wọ́ tó sọ pé ṣé ẹni tó níbọn yìí ṣé kò lè pa Yahya lóòótọ́. Kéèsì yẹn tó wọ́n á discover pé àáfàá Al-Fulani Ọlánrewájú ni ó wà ní inú yẹ̀wù tó ń tafà sínú atẹ́gùn làwọn ọlọ́pàá wá lọ invite wọn tí wọ́n fi lọ gbé wọn ní kí lorúkọ ẹ̀ lọ́jọ́ yẹn tí wọ́n lọ gbé wọn ní Liberty Stadium nìbàdàn níbi tí wọ́n ti ń ṣe program tó máa ń ṣe yẹn tó ń dẹ̀ gbé wọn wá s'Òṣogbo wọ́n dẹ̀ serve wọn ní notice court pé a ti gbé ẹ̀wọ̀ court o Federal High Court. Láti ìgbà yẹn tó ń dẹ̀ release àáfàá Al-Fulani on bail same day tí wọ́n gbé wọn náà fi wọ́n sílẹ̀ ọlọ́pàá yẹn kò nà wọ́n fìyà jẹ wọ́n fi wọ́n sílẹ̀ ní even the police they are so friendly wọ́n dẹ̀ fi wọ́n sílẹ̀ àtìgbà yẹn àáfàá Al-Fulani ò wá sí court alákọ̀ọ́kọ́ tá a jókòó lẹ́yìn ìgbà yẹn táwọn àáfàá Al-Fulani ò wá wọn rán lọ́yà wá ibẹ̀ ni jọ́ọ̀jì ti declare àwọn wípé tán ti issue bench warrant pé káwọn ọlọ́pàá lọ wá wọn wá àtìgbà yẹn ilé tí àáfàá Al-Fulani ń gbé tí àdírẹ́sì tán fi sílẹ̀ fáwọn ọlọ́pàá wọ́n kúrò ń bẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí náà àwọn náà bẹ̀rẹ̀ sí ní sákiri torí pé mi mọ̀ reason tó lè mú àáfàá Al-Fulani ṣerú nǹkan báyẹn ẹ̀yin tó yẹ pé ẹ lọ́jọ́ iwájú tó dáa àwọn èèyàn nífẹ̀ẹ́ yín àwọn èèyàn mọ̀ yín pé ẹ kì í ṣe ní wàhálà ẹ̀yin náà wá lọ hide sínú atẹ́gùn ẹ bẹ̀rẹ̀ sí ní rán Yahya ń ṣẹ́ nítorí pé tẹ bá ní issue pẹ̀lú àáfàá Saheed Shittu problem ẹ̀yin àtàfàá Saheed Shittu nìyẹn báwo ló ṣe kẹ́ńjìníà kí ni tẹ́ńjìníà ní ṣe pẹ̀lú àáfàá Saheed Shittu tẹ bá ní kéèsì pẹ̀lú àáfàá Saheed Shittu ṣé bẹ́ẹ̀ kéèsì yìí ti wà ń court kí ló ń dara yín láàmú sí wáyé tẹ̀sẹ̀ tún ní láti mọ nurture ọmọ kan lábẹ́nú láti wá máa lọ mọ àlẹ́jì ẹnjìníà kó fẹ́ pa tí ọ́fíìsì tàwa wá competition tàwa kọ́ lọ sí zone 2 tán wá invite yín àtìgbà yẹn ẹ̀ wá sí court ilé tẹ̀ ń gbé tẹ́lẹ̀ ẹ sá kúrò ń bẹ̀ ẹ ti sá ẹ̀yìn sá káàkiri nítorí pé kò sí your location now is unknown your location is unknown the only thing kan ni pé a rí pé ń ṣe àwọn program nínú Ramadan ẹ ń lọ káàkiri gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ gbogbo ẹ̀ pátápátá làwọn ọlọ́pàá monitor they are monitoring your movements wọ́n dẹ̀ wò pé Abdulhakeem ló ṣe ṣùọ́tì yín tó fi grant yín ní bail lọ́jọ́ yẹn ìwọ tó ṣe ṣùọ́tì máa bọ̀ lórí petition táwọn people ikọ̀ àwọn complainant ti wò pé bóyá àwọn ọlọ́pàá fẹ́ jeopardize the case wọ́n ti wò pé bóyá ilé ẹjọ́ because ẹ má yẹ kí n tàn yín presently báyìí even the current AIG of zone 11 and petition down lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀ lórí case yẹn pé wọ́n conspire papọ̀ pẹ̀lú àáfàá Al-Fulani wọ́n fẹ́ jeopardize case yẹn à ń ṣe yẹn lọ́wọ́lọ́wọ́ tó yẹ yí pé àwọn gan mọ ibi tí iná ti ń bọ́ sáwọn lábẹ́ aṣọ because àmì ní business pẹ̀lú yín kéèsì Malam ọ̀tọ̀ Malam àti àwọn ẹ̀mí yẹ̀sárínàkà àwọn jápọ̀n ọ̀tọ̀ nìyẹn kéèsì eléyìí engineer Alade kéèsì ọ́fíìsì tèmi ni I'm a human rights activist kéèsì ọ́fíìsì mi ni àwa aládẹ ń ṣe kéèsì yẹn àwa la competition now wọ́n wá pe Abdulhakeem pé ẹni tó ṣe ṣọtí ẹ̀ o àárí o wọ́n dẹ̀ gbé Hakeem lọ ilé ẹjọ́ gbígbé tán gbé lọ ilé ẹjọ́ wọ́n lọ remand ẹ̀ ní
Iléṣà correctional center nígbà tí wọ́n lọ remand there. I think it was granted bail maybe yesterday or today, I didn't know, but it has been granted how will I say it, is it a judiciary bail? Ó ní orúkọ kan tó máa ń pè, I forgotten. So now wọ́n á mójú ẹ̀ balẹ̀ ẹjọ́ padà. He has to produce Alfa Al-Fulani before he can fully gain his freedom. Torí pé ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, torí mi mọ̀ pé pùrọ̀ ara wọn yóò bọ́ta lọ́la. Malam Yusuf lóníkan lọ arrest lóníkan lọ arrest kí lorúkọ ẹ̀, lóníkan lọ arrest Abdulhakeem. Kéèsì Malam ọ̀tọ̀, kéèsì engineer Alade ọ̀tọ̀, kò papọ̀. Ọlọ́run kan dára pé àti Malam àti engineer Alade mi ń bá wọn ṣe ni. Ibùn tó bá yẹ pé mi ò bá engineer Alade ṣe, àìmí ní bọ́sìdá láti wá máa discuss kéèsì wọn, kò sí nǹkan tó kàn mí. But because ọ́fíìsì mi náà gbé yẹn wá, àwa aládé ń ṣe kéèsì yẹn ni mo ṣe wà concerned. Kúkú discuss kéèsì àfà Saidi àti àfà Al-Fulani rí, because kò kàn mí, kò ní ọ́fíìsì wa náà gbé yẹn wá. Àwọn náà dẹ̀jọ́ gbéra wọn lọ sí court. Problem láàárín àwọn méjèèjì nìyẹn. So wọ́n ṣe release Hakeem lórí bail condition náà ni pé kó produce Alfa Al-Fulani. Barrister Shitu dẹ̀ẹ̀dẹ̀ lọ gbé wá pé kí wọ́n á gba béèlì Yaya. Èmi ń sọ kíní kan, kórìà kẹ́ ẹ mọ́ gbé Barrister Shitu wá, ẹ lọ gbé Malami wá, ẹ lè win ní kéèsì. Wàhálà ẹ lè win ni ẹ, and I have my evidence. Reasons mi ò ṣe judge o, but mo ti study case yẹn, mo ti rí bó ṣe lọ. Tẹ́ ẹ bá lọ wo petition yẹn dáadáa, ó wà well detailed. Reason tẹ́ ẹ fi lè win yẹn nìyẹn. The only thing is that either you settle out of court so that àwọn family engineer wọ́n á wò pé okay, àwọn ti wà at peace pẹ̀lú yín. Ọ̀kan lọmọ tó pè wọ́n tó bẹ̀rẹ̀ sí ní threaten wọn pé tí nǹkan kan bá ṣe Yáyá nǹkan àwọn ni wọ́n máa wà responsible sí. Gbogbo àwọn statement yẹn ẹ máa withdraw rẹ̀. Withdraw rẹ̀ ni ó jẹ́ kí peace wà. But ìjọkàn yà mí lẹ́nu wípé Alfa Al-Fulani ẹ̀yin ní ọjọ́ iwájú náà ẹ bọ́dọ̀ mọ́ fi ra yín wí àwọn ọmọ Yẹ̀sálúnákà, àwọn ọmọ tí wọ́n ní bíbí náà. Àwọn ọmọ yẹn ò ní bíbí náà. Àwọn ọmọ tó yẹ pé kò sọ̀rọ̀ tí ò gbẹnu wọn, kò sí ẹgbẹ́ bàbá wọn tí wọ́n lè bú. Ẹ mọ̀ fi wá àwọn jápọ̀n àwọn ọ̀kan lọ́mọ. Àwọn pé tọ́ọ̀gì náà fi ń ṣiṣẹ́ jẹun. Àfà lẹ́yìn náà. Ẹ lajú, ẹ rína ríta, ẹ mọ nǹkan tí ń lọ, ẹ understand. Ẹ wá tú solo, ẹ̀yin náà wá ń play hanky panky, ẹ ń play game rú àwọn game àwọn ọmọ yẹn, àwọn ọmọ tán ní bíbí. Alfa Al-Fulani ó gbà mí lójú tí fún yín o, Ọlọ́run. Ipò tí mo dẹ̀ fi yín sí gẹ́gẹ́ bí mo mọ̀ pé lára àwọn tí mo respect ní àfà, tí mo mọ̀ pé kódà ní Nàìjíríà yìí, ní South West yìí, wọ́n jẹ́ peaceful going àfà, òun lẹ jẹ́. Why tẹ́ wá lọ involve ara yín pẹ̀lú irú Yáyá ọmọ tó yẹ pé ọmọ tẹ́ ẹ bí gan lè bí Yáyá. How old is Yáyá? Yáyá is just 20 now. Ẹ wá ń pẹ̀lú Yáyá débi pé Yáyá wá ń rìkọ́ọ̀dì yín. Yáyá wá sẹ́ẹ̀tì yín sí rìkọ́ọ̀dì. Ǹjẹ́ mi ò bá advice yín, either you produce yourself so that problem tẹ́ ẹ ti Abdulhakeem sí yóò lè kúrò ní problem yẹn. Torí pé gbogbo nǹkan tí lọ́ọ̀yà yín file ìyẹn Tashimu file pé láti yọ yín kúrò ní case, I was in court, wọ́n lè gbà wọlé, ìyẹn ò lè stop process in court. Kó lọ file appeal, excuse me, kán máa arrest yín, kó file kinní kan pẹ̀ sínú case, court ò lè gbà yín wọlé. You still have to present. Wọ́n sì need the presence yín ní court pé èmi rèé o tí wọ́n allege.
ẹ̀yìn ìgbà yẹn láṣẹ wa mọ process tó máa gbà lò, or better still go and make peace with the family of Engineer Alade. Go and make peace. Gbogbo eléyìí tí Yahya wá bọ́ síta tó ń sọ kíní kankankan Saheed Shittu ni o, Saheed Shittu ló fẹ́ bá yóò ń jẹ́ o, olóní kó mọ bú mọ́mù Èkó, ìmáàmù Ọ̀fà, olóní kó ń bú mọ́mù Lọ́rin, olóní kó ń bú ìmáàmù kíní kan, ó bẹ̀rẹ̀ sí ní mention orúkọ gbogbo àwọn tó ń bú pátápátá. Àfáà Saheed Shittu ló ní kó mọ bú wọn. Àfáà Saheed Shittu kọ́ ló ránṣẹ́, ojú kòkòrò ló rán ọ níṣẹ́, torí ẹ̀ mo fi sọ pé Yahya olójú kòkòrò bọ́ọ̀bí, torí pé mo mọ̀ pé wọn náà wo program yìí. Lọ́jọ́ kìíní àná tó wà pẹ̀lú àfáà Saheed Shittu, ṣé èmi ni àfáà Saheed Shittu ó máa rán níṣẹ́ pé kí n lọ bú èèyàn kan tí màá dẹ̀ máa bú? Ìwọ gangan o ronú tí o fẹ́ fọjọ́ wájú ẹ̀ ṣe, o ronú tí ìwọ gangan lè dà lórílẹ̀ ayé. Tó bá tẹ̀ wọ́n fi bóyá wọ́n fún wọn token kínní kan, wọ́n fẹ́ mú ọ travel out, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní different offer. Ibo ni àfáà Saheed ti ní pé kó o máa bú wọn? Tó bá tẹ̀ wá ní kó o máa bú wọn, ọpọlọ tiẹ̀ ò wá jókòó kalẹ̀ pé àwọn tán ní kí n máa bú yìí o, these are set of people that they are old enough to be my father. Tó wá ń bú wọn, ó bú mọ́mù Ọ̀fà, ó bú mọ́mù Lọ́rin, ó bọ́ bàálù Lọ́rin, ó bú gbogbo wọn, ó ní Saheed Shittu ló ní kó o máa bú wọn. Now that ìmáàmù Ọ̀fà, ìmáàmù Lọ́rin, ọba ìlú Lọ́rin and some other elders kan wá make peace pẹ̀lú àfáà Saheed Shittu, àfáà Saheed ò bá wọn ní issue mọ́. Ìwọ ojú wo ni wọ́n fi mọ̀ wọ́? Ṣé wọ́n fojú ọmọ gidi wọ́? Ibi tó yọ kí wọ́n ti ṣe làákàyè nìyẹn. Gbogbo programs tèmi dẹ̀ máa ń ṣe, kò síbi tí mo ti máa ń búyàn. Ètò bá yẹ kó ẹgbèsì ẹ pé ni mi kó mi ní bú ọ, mi ní parọ́ mọ́ ọ, mi ní búlé yín, mi ní kò ní dá fún ẹ, èmi ò ń sọ orú nǹkan báyẹn. Wọ́n train mi báyẹn, mi ò dẹ́ ń gbéyàn ṣe pé. I was never trained like that. I came from a well-to-do family. Gbogbo eléyìí tí mo ń ṣe gan, a lot of the members of the family must not be aware of what I'm doing. Wọ́n gbọ́dọ̀ wà aware. So what am I saying? Ojú kòkòrò rẹ ló fi lọ associate ara ẹ mọ́ àfáà Saheed Shittu, torí pé o wò pé token lè máa wá látọ̀dọ̀ wọn. Kò síbi tí àfáà Saheed Shittu ti ní kó o máa búyàn. Láti ìjọba rẹ̀ tí ń challenge pé kó o mú evidence yẹn wá, o rẹ̀ evidence, a single evidence kó o mú wá. Èyí tí DJ tí máa bá àwọn èèyàn lùlù, ìlú digital ìlú ní UK, this and that, tó lòun ló ń revive ẹ àti Àṣàfẹ́ tọ́láwọn náà àwọn revive ẹ láti ìjọ yẹn tán tiẹ̀ wá ti wá revive ẹ náà. So stop láti máa búyàn tó bá yẹ pé àwọn jẹ́ olóòótọ́. Now see, Barrister Shittu came in person rather. Wọ́n wá sí court láti wá gba bẹ́ẹ̀lì ẹ. Even wọn ò tún ní ṣọtí àbí ṣe oníṣọtí ni, ò ní ṣọtí now. Barrister Shittu náà tún wọ́n make ara wọn available. Idiot ọ̀kan lọ́mọ yẹn, òun wá ń sọ pé àmọ̀pára yín ni Barrister Shittu o. So ẹ̀mọ̀pálì súnà ni Barrister Shittu. So ẹ̀dẹ̀ tún wá lọ lo Barrister Shittu náà pé kó wá lọ gba yáyálẹ̀ ní kóòtù. Ẹ rò bóyá practice tí Barrister Shittu ń practice àwọn charge and bail lawyer ní Barrister Shittu àbí? Barrister Shittu ò kì í ṣe charge and bail lawyer now. He's a well-to-do man, and when we are talking that someone that knows law, he knows law, ó mọ òfin. In fact, lára àwọn lọ́yà àkọ́kọ́ tí ó kọ́kọ́ kọ away against àwọn oníṣubí ni Barrister Shittu wà. It's because you people don't know the stand of Barrister Shittu. He's a conk Ali Sunnah. Chronic one. Chronic Ali Sunnah. Only Barrister Shittu. Barrister Shittu is not aware of case Yahya now. So details wọn, brief wọn in details. Alhaja Kaola ló gbéra and some other people. Àwọn bàbá kí ó gba gold náà gbéra tí wọ́n wá Barrister Shittu lọ.
tó bẹ̀rẹ̀ sí ní lọ ń bẹ̀ wọ́n pé wọ́n fẹ́ fi yàjàfà kan kínní kan wọ́n jọ ń fa nǹkan kan lẹ́kọ̀ọ́ nǹkan kan kóòtù yẹn ò ní jurisdiction but now since tí Barrister Shittu náà wá kọ́ torí mo wà ń kóòtù lọ́jọ́ yẹn Barrister Shittu ò mọ crime tí Yaya perpetrate wọ́n rò bọ́n parọ́ mọ́ Yaya ni adájọ́ sọ pé I'm going to release him to you. I will release it for you. Wọ́n release Yaya fún Barrister Shittu pé kí Yaya wà ní custody wọn. Now sin Yaya ò sí ní custody Barrister Shittu. Custody Alhaja Kaola ló wà. Inú ilé wọn gbogbo àwọn fídíò tó ń ẹni tó ń ṣe lẹ́nu tó mẹ́ta inú ilé Alhaja Kafila ló ti ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé ìyá yẹn ò lè ever sọ pé kó mọ búyàn táwọn náà bá dẹ̀ wá sọ àṣírí tí wọn náà ò ní bò yóò tú náà gbogbo ètò wa bọ́ síta tó ń búyàn sí tó tún wá bọ́ síta ìwọ́n tó yẹ pé wọ́n ṣe release on bail ni tó yẹ pé o tó bẹ́ẹ̀ kó mọ̀ wá sí kóòtù ní June 2nd bí June 4 dẹ̀ ni o tó bẹ́ẹ̀ and this is a criminal matter I don't know bóyá yìí ò kí máa ń ronú jinlẹ̀ ní ẹ̀ kí máa ń ronú deeply lórí àwọn cases yẹn kó tó di pé ẹ máa ń bọ́ síta láti ṣe many things so ojú kòkòrò rẹ ló mú ọ dọ́dọ̀ àwọn ibi tó wà tán lù ọ lọ́wọ́ ń sìn lánàá ibi tó wà ojú kòkòrò ló gbé ọ lọ bẹ̀ ojú kòkòrò òun ló gbé ọ lọ bẹ̀ ẹnìkan kan in fact kẹ́nìkan bọ́ síta kó ní òun ò ṣe súnfí mọ́ o gbogbo ìgbà tó ń bọ́ àwọn alìsúnà àwọn onísúnfí ló ní kó mọ̀ bú wọn àwọn alìsúnà ò kì í gbarú àwọn nǹkan báyẹn gbọ́ tó wọ́n mọ̀ pé fẹ̀kàntẹ́lẹ̀ náà ibi tó ti ń bọ̀ òpùrọ́ ni ẹ́ ìwọ tó dé ní ìsìn gan àti ìmọ̀ bóyá ó wá parọ́ náà ni. gbogbo eléyìí tí àwọn bàbá Jamiu jáde ìgbà táwọn wà pẹ́ ẹni tí ọ̀rọ̀ ẹ̀sìn ilé ayé gan òye gan ọ̀rọ̀ ẹ̀sìn àlùkìyámọ̀ òye nǹkan kan pa ẹ̀sìn òye tó láwọn alìsúnà ló ní kó máa bọ́ àwọn èèyàn àwọn alìsúnà alẹ̀ ń bí léèrè ẹ dárúkọ wọn ẹ jẹ́ ká mọ̀ wọ́n àwọn ló ní kẹ́ ẹ máa bọ́ àwọn èèyàn ló ní kẹ́ ẹ máa ṣépè fáwọn èèyàn kẹ́ ẹ máa ṣépè fáwọn Sufi gbogbo ìgbà tẹ́ ń ṣépè fún wọn. níbo ló wà nínú teachings alìsúnà pé kẹ́ ẹ ṣépè fún ní Sufi kò sí ń bẹ̀ níbo ló wà nínú teachings wọn pé kẹ́ ẹ máa bú wọn the only thing that ẹ lè ṣe ní kẹ́ ẹ correct wọn tí wọ́n bá dẹ̀ gbọ́ leave them to what they are doing you can't force people you can't compel people to come and do what you are doing. You can never compel people. So all sorts of things they were saying. I was so amazed. Shittu Saheed Shittu ló ní kó mọ̀ ṣe lé níbo ni àfa Saheed Shittu ti sọ pé kó mọ̀ ṣe láti ìjọ tá a ti ń béèrè evidence lọ́wọ́ ẹ̀ o provide a single evidence pé tán ti ní kó mọ̀ ṣe bú èlé dárúkọ èlé sọ̀rọ̀ sí wọn yákayàka kò síbi tó ti ń ṣe tí wọ́n ti ní kó ṣe bẹ́ẹ̀ ìwọ ló ń ṣe nítorí pé o fẹ́ fi please àfa Saheed Shittu kò sì sí tó fi ń ṣe ju ojú kòkòrò òun á ní màmá rẹ ó gba fóònù rẹ ó lẹ fóònù rẹ mọ́lẹ̀ màmá rẹ tó yẹ pé gbogbo ìgbà tá à ń sọ yìí àwọn àfa Saheed mọ́ fún wọn lówó àti dádì ẹ̀ sí wọn kì í fún wọn lówó ṣé wọn rí nǹkan tó ń ṣe lórí social media wọn rí nǹkan tó ń ṣe lórí Facebook inú ilé wọn kọ́ ló ti ń ṣe what are we saying? torí pé àwọn ọ̀kan lọ́mọ ń sìn àtàwọn diaspora àwọn ti wá tàn yín wọ́n ti fẹ̀ tàntàn pé mọ̀ wọ́ọ̀rì á mú ọ wọ UK á mú ọ wọ America á ṣe kinní kan á ṣe nǹkan bá fún ẹ àwọn fẹ́ revive ẹ the same thing method tí wọ́n lò fún Yaya tẹ́ ẹ lò fún oníyàwó mẹ́ta tí ò work method tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé mission and objective tí wọ́n kálukú wọ́n fi ń ṣe program ó yàtọ̀ mission oníyàwó mẹ́ta òun wá ń ṣí aṣọ lójú rọ́ ni ó ń ṣí aṣọ lójú rọ́tẹ̀ ń bó ìrọ́tẹ̀ ń pa fáyé ó dẹ̀ ń jẹ́ ká àlàyé yáwọn èèyàn nípa ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ ti Yaya monetary aspect ló mú un ṣe tó ń ṣe even the present things ó ń ṣe ń sìn monetary aspect ni so what are we saying? náà ní gbà wá lásìkò because àwọn pípù yìí ó kàn máa ń yà mí lẹ́nu tẹ́ ṣe máa ń bọ́ síta lẹ́ máa parọ́ fáwọn èèyàn àwọn ọ̀dẹ̀ bíi tí ló máa gbọ́ ẹgbàárọ̀ yín gbọ́ náà àwa ò lè gbàárọ̀ yín gbọ́ because a mọ̀ yín pé onírọ́ ni yín gbogbo àwọn tí ò nǹkan tí ò ṣẹlẹ̀ lẹ́ máa ń sọ tí mo sọ ẹ wá debunk ẹ pé kò rí bẹ́ẹ̀ èmi á kó evidence wá tí máa lọ sí courtroom even that of tí mi ò bá ṣe kí lórúkọ ẹ
tí fóònù mi ò bá ríngì níbẹ̀ gbogbo process mo máa ń record náà mi ò lè lọ sí court mo máa ń record in court máa record in court that's just the fact so gbogbo court section tí mo ti attend àti ti yáyá ni o àti ti ètò ṣe lọ́rin àti ètò ṣe ní gbogbo ẹ̀ káàkiri kò sí lè tí mi ò lè evidence lọ́wọ́ to let you know that I have my evidence and I have my proof even in the presence of the CP, the IG, the AIG, I always go along with my gadgets and you can never see my gadget with me so that's just the fact so you now later máa bọ́ síta kẹ́ ẹ máa sọ oríṣiríṣi nǹkan tí ò ṣẹlẹ̀ ẹ má máa ṣe báyẹn mọ́ o ẹjọ́ engineer ẹ bá gbé nọ́mbà tí a fẹ́ káwọn èèyàn pè wá sí káwọn èèyàn ti ẹ̀ contribute tí ó bá a ti ní ànílò gbà pípẹ́ bọ̀ unfortunately enough a padà tún lò ju time tá a fẹ́ lò lọ kí àwọn èèyàn má bínú a kàn ní láti ṣe àwọn clarifications yẹn because we can't keep on looking at them. orí àwọn dẹ̀dẹ̀wù rẹ̀ wọ́n sì pọ̀ lórí péjì mi wọ́n ti pọ̀ kíní kan òun ṣe kíní kan yẹ̀yẹ̀yẹ̀ kẹ́ ẹ mọ́ bú mi látòní dọ̀là tọ̀là mọ́là mélòó yín ẹ̀yin àmì ilé máa bá ẹ̀yin nuisance exchange ọ̀rọ̀ náà so ẹ máa pè wá sí orí engineer ẹ jọ̀ọ́ ṣàlè rí kí lorúkọ ẹ̀ afẹ́gbàkọ́ 09039 ẹ lè pè wá síbẹ̀ náà látòrí WhatsApp. ṣé yẹ pé mo ti gbé fóònù mi sí do not disturb torí gbà mí báyìí màá kàn lọ gbé sí do not disturb mi ní mọ ohun tó ṣẹlẹ̀ ó disturb mi ok ó dà pé kọ̀ọ̀kan ti wọlé báyìí mo ti gbé sí do not disturb tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má bínú a lose score yẹn ẹ jẹ́ má bínú sí wa I'm try láti ẹ lè pè sí lórí ok tẹ bá pè sí orí WhatsApp lórí line yẹn kò ní wọlé ok kọ́ yẹn ti wọlé. Hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ẹ jẹ́ bá a gbóhùn sókè o. Assalamualaikum. Waalaikum salam. Assalamualaikum. Waalaikum salam. Assalamualaikum. Waalaikum salam à ń gbọ́ yín o tẹ́ bá ń gbọ́ wa. Okay, bro. Okay. À ń gbọ́ yín. Hello. Hello. Àgbẹ̀ni o. Ẹ fún kìnìyàn fọ́nì. eléyìí sọ pé ṣé eléyìí tí o mọ̀ kankan nípa ẹ̀sìn Islam lẹ́tún gbé jáde ìmọ̀ kankan pa ẹ̀sìn Islam bọ̀ mo mọ̀ kankan nípa pé mo dẹ́bọ̀ yàtọ̀ mọ̀ sí kúfúrú mi sì mọ̀ kankan pa ẹ̀yin ọ̀dẹ̀ ńsìn olódo. Hello.
hello. Assalamu alaikum warahmatullah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. À ń gbọ́ yín. Brọ́dà wa yẹn bóyá kí ẹ bá a sọ̀rọ̀ sókè lápọ̀dọ̀ yín bẹ̀rẹ̀ àmọ́. Hello. Brother, Ẹ lè máa gbọ́ méjèèjì papọ̀. So ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nẹ́tíwọ̀kì yẹn o. Ṣé nẹ́tíwọ̀kì ní ṣá? Àbí settings látọ̀dọ̀ wọn. Eléyìí ń béèrè pé Abdulsalam Atairu kí ni nǹkan tí a lè fi pèèyàn ní kèfèrí pẹ̀lú ẹ̀rí. Lára tá a lè fi pèèyàn ní kèfèrí pẹ̀lú ẹ̀rí ni ẹni tí ń pa nǹkan papọ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni lọ sọ ló tí àwọn àfẹ́ ẹ̀ ẹni tó nígbàgbọ́ nínú la ilaha illallah tó tún wá nígbàgbọ́ nínú nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ọba tí ó ń bọ́ Ọlọ́run wórogún kèfèrí ni. No matter kódà kó lóun kírun òun ń gbàwẹ̀ òun yọ sàká kèfèrí ni ó mọ̀ jẹ́ kò ní jẹ́ mùsùlùmí. Hello. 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 Kí ló ṣẹlẹ̀? Hello. Kì í ṣọ̀dọ̀ wa. Ọjọ́ ti lọ ó dàpọ̀ ànígbà kọ́ọ̀lù alẹ́ ènìyàn. Ànígbà kọ́ọ̀lù alẹ́. Kọ́lọ̀ ń ṣọ́ wa jù ọ̀la lọ. A tún wà ńlọrin lọ́la báyìí. Court case ọ̀la sì stand still nílọrin. Bẹ́ẹ̀ ni ní high court nílọrin. Ó stand still. Tó bá dẹ̀ wù yín last time tẹ kúkú wá jọ́ọ̀jì ti sọ fún yín pé ẹ lọ settle. Reason tí jọ́ọ̀jì dẹ̀ fi sọ fún yín pé kẹ́ ẹ lọ settle tí jọ́ọ̀jì bá ti ń sọ pé ìwọ tán mú complain rẹ wá tètè lọ bẹ̀bẹ̀ wàláì jọ́ọ̀jì ti mọ ibi tí kéèsì ó jà sí. Torí tí wọ́n bá fi lè gbọ́ yẹ́rìn kéèsì yẹn àwọn kan ó ṣẹ̀wọ̀n. Even that of àwọn yẹ̀sánú náà kà ní ìsìn báyìí wọ́n jẹ́ aráalé wọ́n járó òde torí pé ìṣe náà ń lò jáàbù káàkiri mi ò mọ bí tọkùnrin ti ń lò jáàbù kọkùnrin máa lo kó mọ bú àwọn obìnrin ti wá nínú ẹ̀sìn ẹ̀ ń bú àwọn ẹlẹ́yà ẹ̀ wá ń lò ẹ̀ àjáde ẹ̀ alẹ́ ń lò tẹ̀mí wọlé tẹ̀mí jáde ẹ̀ ń sá kiri ẹ̀ wá di àlè bóòní àáfà mi ṣe máa ń sọ mùdáṣírù kéwúdí rọrùn kọ́lọ̀ máa fi ṣe dáadáa fún wọn ẹ̀ wá di àlè mọ̀ sásà kiri ẹ̀ ń sá kiri even tàtọ̀ wọn kẹ́ ẹ mọ̀ wá kọ́ọ̀tì ká mọ̀ gba judgement èyí tá a fún yín nǹkan judgement ni torí pé you don't have the freedom of yourself gbogbo bí tó ń gbé lọrin láti wẹ́ ẹ lọ táàrí ẹ tó ti sá kúrò ń bẹ̀ ó ti relocate but even Yorùbá sọ yí pé irọ́ tó bá wà fún ogún ọdún ọjọ́ kan ni òtítọ́ yóò débẹ̀ bá if lies stand for thousands years one day truth shall prevail òtítọ́ yóò wà lọ́jọ́ kan judgement yìí lásán gan àti ń gbà báyìí láì tí ẹ̀ tí ì jẹ́ pé bóyá ọ̀rọ̀ ti pé ti kóòtù gan ìtàfẹ́ gbà kóòtù ìyẹn tí ì ṣẹlẹ̀ ẹ béèrè lọ́wọ́ Jackman ẹjọ́ fún yín làbárí gbogbo condition tó ń fún pé kó fi ká fi settle out of court kò meet up náà sí ẹjọ́ náà ó wáyé lórí ẹ̀ àwọn lọ́ọ̀yà yín èmi ò mọ wọ́n kàn máa bá yín fáìlì wọ́n máa bá yín fáìlì different wọn ní sòótọ́ fún yín
because they needed money from you guys. Wọ́n mọ̀ pé lówó àwa ò ní ṣùgbọ́n lọ́lọ́run. Àwa ò lówó but a ní Ọlọ́run. Lọ́yà rẹ̀ ó lọ bọ́ fáìlì judicial review. Ilé ẹjọ́ Kwara State gbogbo àwọn tó bá ti súnmọ́ North Central, North East, North kìnnìkan gbogbo àwọn yẹn kò sí ẹjọ́ tí wọ́n bá ti gbọ́ tí yẹ́rìn ẹ̀ ò tí ì wáyé wọn kì í fáìlì judicial review rather wọn kì í fáìlì ẹ̀ tí bàbá sọ wípé mo mọ̀ pé excuse me I'm very sure pé àwọn lọ́ọ̀yà yín wọ́n mọ̀ wàláì wọ́n mọ̀ wọn kàn ní sòótọ́ fún yín tàbí kó yẹ pé wọ́n advice yín ẹ̀gbọ́n advice wọn. Lọ́yà tó bá máa wà truthful tó bá ti study case yóò ti mọ̀ pé case yìí òfegè ni kò lẹ́sẹ̀ ńlẹ̀. Lọ́yà tó bá rí case tó ti mọ̀ pé contempt wà nínú case yìí ní tí ó sọ náà ni pé yóò sọ backline ẹ̀ sọ̀rọ̀ pé ẹ jẹ́ káwọn settle. A truthful lawyer will always do that. Ní case náà ẹ mọ̀ gbogbo ẹ lọ fáìlì judicial review against the magistrate tó fẹ́ ṣẹjọ́ náà sì wọ́n ti dá judicial review yẹn wọ́n ti dá padà inú kóòtù náà ní lọ á wo bí ó ṣe jọ sojú yóò jọ sojú èmi pẹ̀lú yín ní kóòtù bẹ́ẹ̀ sì fẹ́ wìn yẹn ẹ mọ nẹ̀nẹ̀ ẹ wo ẹ má jẹ́ gbà á lásìkò ní táwọn fáwọn dẹ̀dẹ̀ wù rẹ̀ àwọn elétekéte àwọn tí wọ́n gbọ́n tí wọ́n ń ṣe abiola ọba àánú kó túbọ̀ ṣàánú fún wa kó ṣe dáadáa fún wa láyé ń bí àti níjọ́ ń gbèjà lùkẹ́mọ̀ látara bẹ́ẹ̀ kí àwọn àfáà wa tó kọ́ wa ní kíó tá a sì tún gbẹ̀kọ́ lọ́wọ́ wọn a kí wọn kí ọlọ́run bá kó bá ṣe dáadáa fún wọn kó bá ṣe dáadáa fún lé wọn látara bẹ́ẹ̀ a kí gbogbo àwọn tí akẹ́kọ̀ọ́ látara wọn tán jẹ́ olùkọ́ wa kí ọlọ́run bá kó bá ṣe dáadáa fún wọn ẹ̀kọ́ ìmọ̀ tìwé àti ẹ̀kọ́ tayé àti àwọn tó fún wa ní wisdom náà tá à ń lò àti tá a tún ń lò tó tún jẹ́ kọ́ òfin àkí wọn náà kí ọlọ́run bá kó bá ṣe dáadáa fún wọn àti ilé àtọ̀nà wọn kí ọlọ́run má jẹ́ kó dàrú kí ọlọ́run bá kí ó túbọ̀ dá ẹ̀mí wa sí gbogbo ìgbà tábà túmọ̀ pàdé lórí ìkànnì yìí èmi ọmọ yín olólùfẹ́ yín àtẹ̀yìn tẹ́ ẹjọ́ tá mi náà lórí ẹ̀yìn sọ̀tà tèmi òtọ́rọ̀ lèmi bá yín sọ ó kàn lè lára yín ni náà lẹ́tùmọ̀ rí lórí ìkànnì yìí ní ìgbà tí ọlọ́run